appreciation. Mo dúpẹ́ oníbùọ̀rẹ́ bàbá gbọ́ ọpẹ́ mi. Ìyá àgbọ̀nà mo tún dé o gẹ́gẹ́ bí ṣe mi. Happy birthday to you o Queen Adéwùsì Justina Fadéṣẹwà aláṣẹ àtolùdarí Tina's World aya Adéwùsì Olúdáre Adébóyè Àkànní ayára ní Ìjóhùn ọmọ Ègbó olúrọ̀ tí kì í jìfà ṣùkú ẹja ni wọ́n máa ń jẹ ọmọ Adéwọrí kò yà sí ó fi èmi àgbàjoyè ó ní kí n kó nílé ó ní kí n kálejò ó wí kò sí nǹkan kan ọmọ wẹ́rẹ́wẹ́rẹ́ ejò kò ṣeé tàn gbẹ́wò ọmọ onígbọ̀kọ́ yẹ́yẹ́ ó fi kòkò wọn lẹ̀kẹ̀ fún àlè ó fi gbá ńlá wọn ti aya rẹ̀ Queen Justina Okiemute òrọ̀rọ̀ ẹ̀dì ẹyẹ èfó òdẹ̀jẹ̀sù èfú pẹ̀pọ̀pọ̀ nà ọ̀gẹ́nẹ́ fi ó bọ̀ fi rọ́mẹ ọ̀gẹ́nẹ́ parọ́ mẹ́pẹ́ nu ọ̀gẹ́ parọ́ mẹ́mẹ́pẹ́ nu èyàn òwe fi ẹ̀fọ́ di Jésù ọ̀gẹ́nẹ́ fi ó bọ̀ ọ̀kù mẹ́ ọ̀gẹ́nẹ́ parọ́ mẹ́mẹ́pẹ́ nu nwó pòpò èfó di Jésù ìṣẹ̀ Fadéṣẹwà bọ́ ti á bẹ̀rẹ̀ ọdún tuntun lónìí ire àti àánú Ọlọ́run lọ́mọ rí ìlera pípé ní èèmọ̀ jẹ́ tiẹ̀ mọ́mí Christabel you will enjoy unlimited favour and grace of God to your good old age in Jesus name. Gbogbo ènìyàn wá gbọ́ o tẹ́ ẹ bá ti fẹ́ ṣe makeup tó ṣá prápra ẹ fẹ́ wégele tó dáa ẹ ṣáájú ẹwà fún ayẹyẹ ìgbéyàwó birthday àbí ó wà ń bẹ̀ ẹ mọ́ lọ tààràtà sí Tina's World tó wà ní Nawaru District IGS Ìlọrin ẹ pè wọ́n tàbí WhatsApp wọn lórí 08133585367 and you'll be glad you did. Ìyá àgbọ̀nà ló wí for you Queen Justina Fadéṣẹwà 120 years is ago. Contact me today for your birthday jingles and business advertisement.